Let me pray for somebody prophetically here. Whatever struggles, whatever battles you are going through in life, slowing you down, today you are delivered from them. You are set free from them. So if you mark on the spot, by the mercy of God today, you are loose from that situation. In the mighty name of Jesus. Ó sì ṣe tí wọ́n jẹ koríko ilẹ̀ náà tán. Nígbà náà ni mo wí pé, Olúwa Ọlọ́run, dáríjì, èmi bẹ̀ ọ́. Jákọ́bù yóò wá ṣẹlẹ̀ dìde, nítorí ẹni kékeré lé òun. Mo kí ọ káàbọ̀ sí àkókò àdúrà àsọtẹ́lẹ̀ mìíràn nínú àdúrà ọjọ́ 21 tí a fi ń parí ọdún 2025. Mo nígbàgbọ́ nínú Olúwa wípé Ọlọ́run ti ń lo ẹ̀bẹ̀ àdúrà yìí àti àwọn ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ yìí láti bá ẹni rẹ̀ pàdé, tó sì fi di ẹni mo sì ń gbọ́ ẹ̀rí ọlọ́kan òjọ̀kan lọ́dọ̀ àwọn ènìyàn, àwọn mìíràn láti jìnnà rere, àwọn mìíràn láti tòsí. Mo wá gbàdúrà lórúkọ Jésù, bí o bá ń gbọ́ Ọlọ́run gbọ́ fún nǹkan tàbí òmíràn, ìwọ̀lẹ̀rí yẹn kan lórúkọ Jésù. Hallelujah. Mo ti yọ́ka fún ọ láti inú ìwé Amos orí 7 ẹsẹ̀ 2. Ohun tó wà ní ẹsẹ̀ 5 rẹ̀ náà ó súnmọ́ ohun tó wà ní ẹsẹ̀ 2. Jẹ́ kí n ka ẹsẹ̀ 5 náà. Ó ní nígbà náà ni mo wí pé, Olúwa Ọlọ́run, dáwọ́ dúró, èmi bẹ̀ ọ́. Jákọ́bù yóò ṣẹlẹ̀ dìde nítorí ẹni kékeré lé òun. Àkókò kan wà tí Ọlọ́run bínú sí àwọn ọmọ Ísírẹ́lì nítorí àìṣedéédé wọn àti àìgbọ́ràn wọn. Ṣẹ̀ṣì mọ̀ wípé nígbà tí Ísírẹ́lì bá ti ṣẹ̀, Ọlọ́run á ṣètò ìjìyà àti ìbáwí fún wọn. Kókó ìbáwí yẹn kì í ṣe láti run wọn, ṣùgbọ́n láti pè wọ́n padà wá sọ́dọ̀ ara rẹ̀. Tí ẹ bá wo ìwé Onídàájọ́ orí 6, nígbà tí wọ́n dẹ́ṣẹ̀, Ọlọ́run sì wá fi àyè lẹ̀ fáwọn Mídíánì. Gbogbo ohun tí Ísírẹ́lì wá ń kórè tó wá ń gbìn, àwọn Mídíánì ló wá ń kórè rẹ̀ títí orí wọn fi pé tí wọ́n fi padà sọ́dọ̀ Ọlọ́run wọn. So nínú ọkàn ìfẹ́ lọ́lọ́run ti ń bá wọn wí. Ìgbà tí wọ́n wá kíyèsí wípé ìjìyà yìí ti ń pọ̀ jù, gbogbo ohun tá a gbìn ńlẹ́sù ti jẹ tán, Ọlọ́run wá dáríjì wa, kò sì gbé wa dìde. Àdúrà wa ò ní ibi tó ń dojúkọ nìyẹn. Àǹfààní tó ga jù tí èèyàn lè rí lọ́dọ̀ Ọlọ́run nípa gbígba Jésù lóra tó lùgbàlà rẹ̀, ó ní oore ọ̀fẹ́ ìdáríjì. Ìyẹn nìkan ni kò sí wòlíì kankan tí ipa rẹ̀ ká. Nínú gbogbo àwọn wòlíì tó wá ṣáájú Jésù, nínú gbogbo àwọn àlùfáà tó wá ṣáájú Jésù, kò sí ẹnikẹ́ni tó ní agbára láti fi ẹ̀ṣẹ̀ jìnnì. Nípasẹ̀ Jésù Kristi nìkan la ń rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Wàyí o, ọ̀pọ̀lọpọ̀ ìparun tí ẹ̀dá ńlá kọjá, ọ̀pọ̀lọpọ̀ wàhálà, ọ̀pọ̀lọpọ̀ àjálù tí ẹ̀dá ńlá kọjá, wọn sọ pé gbogbo ẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ wọn nítorí ẹ̀ṣẹ̀ kan tàbí òmíràn tá a kọ̀ láti jẹ́wọ́, tá a kọ̀ láti ronúpìwàdà, tàbí tá a kọ̀ láti ṣe àtúnṣe ni. Àwọn wọ̀nyí wá kúkú lọ síwájú Ọlọ́run. Ohun àkọ́kọ́ tí wọ́n ṣe ó ní láti tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Wọ́n mọ̀ wípé báwọn bá ti rí ìdáríjì gbà, gbogbo nǹkan tí èṣù ti fi jẹ, Ọlọ́run á dá padà fáwọn. Wọ́n mọ̀ wípé ẹni tọ́lọ́run bá dáríjì yóò gbé dìde. Ẹni tọ́lọ́run bá dáríjì á daṣọ àṣírí bò. Ẹni tọ́lọ́run bá dáríjì yóò la ọ̀nà fún. Ó wá túmọ̀ sí wípé ìdáríjì ó jẹ́ ohun bàbàrà tí a gbọ́dọ̀ rí gbà lọ́dọ̀ Ọlọ́run. Ìwé Òwe orí 22 ẹsẹ̀ 13 gan sọ, ó ní ẹnikẹ́ni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kò ní ṣe rere. Ara tó ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Ṣùgbọ́n nígbà tí wọ́n jẹ́wọ́ tí wọ́n kọ̀ sílẹ̀, Ọlọ́run dẹ̀ dáhùn àdúrà wọn. Káàdúrà wa tó wúrọ̀ ẹ̀ tí à ń gbà yìí, àárọ̀ ló ń gbà ní, ọ̀sán ni, alẹ́ ni, tàbí ìyálẹ̀ta níbi tí wọ́n bá wà. Kí ó tó lè ní ìdáhùn, a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe àtúnṣe. Bí a bá rí ohunkóhun tó jẹ́ àìṣedéédé àti ẹ̀ṣẹ̀, ẹ má jẹ́ ká gbé aṣọ ẹ̀ṣẹ̀ yìí wọnú ọdún tuntun. Kì í ṣe nítorí ọdún tó ń bọ̀, ṣùgbọ́n nítorí ká lè bá Ọlọ́run rìn, ká sì lè bá Ọlọ́run ṣàlàjà. Àdúrà rẹ àkọ́kọ́ lónìí, àdúrà àánú fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ni. Ìwọ náà sì ṣetán gẹ́gẹ́ bí ọmọ tí ó ṣetán láti gba ìdáríjì ẹ̀ṣẹ̀, láti ronúpìwàdà, ó sì tàkété sí gbogbo ibi tó ti mú kí àjálù àti wàhálà yìí kó dé bá ọ. Nínú Jésù ìdáríjì wa, nínú Jésù ìkan náà ni ìgbédìde wa. Alàgbà yẹn wá gbàdúrà pé Olúwa tó bá dáríjì wa tán o, mọ́ fi wá sínú ìyà yìí o, gbé wa dìde o. Jésù tó lágbára láti dáríjì ni, ó lágbára láti gbéni dìde kúrò nínú àìsàn, kúrò nínú òṣè, kúrò nínú ìṣẹ́, kúrò nínú wàhálà, kúrò nínú ìpọ́njú kan tàbí òmíràn. Àdúrà tá à ń gbà yìí níbo ló ká ọ mọ́? Yálà ibi tó ká ọ dé, àìgbọràn rẹ àbí ẹ̀ṣẹ̀ ara rẹ ló sọ ọ́ dèrò bẹ̀, tàbí kẹ̀ ohun mìíràn ló ṣokùnfà ìlàkọjá rẹ.
Jésù tó lágbára láti ra ẹni padà, láti dáríjì ni, ó lágbára láti gbé ni dìde, ó lágbára. Ó ní Olúwa lẹ́yìn tó bá dáríjì wá jọ gbé wa dìde o. Ẹ bá rí èèyàn tó dìde lónìí tó mókè lónìí, àánú lórí gbà o. Ọwọ́ Ọlọ́run ló ń gbé ní dìde. Daniel orí 10 ẹsẹ̀ 10, ó ní ọwọ́ kan sì kàn mí, ó sì gbé mi dìde kúrò lórí erunkun mi àti lórí àtẹ́lẹwọ́ mi. Àwọn tí ọwọ́ Ọlọ́run bá kàn nínú Bíbélì, ọwọ́ yẹn máa ń gbé wọn dìde ni. Gbọ́ ọ̀rọ̀ Olúwa yìí, iṣẹ́ tó ti ṣubú, ìdílé tó ti dàrú, relationship tó ti sọnù, wàhálà tó ti lọ́nà kan tàbí òmíràn, ìlera rẹ tó ti kùnà rẹ̀, iṣẹ́ ìránṣẹ́ tó ti páfúká mọ́ ọ lọ́wọ́, lẹ́yìn tí Jésù bá ṣàánú fún ọ tó dáríjì ọ tán, ó lágbára láti gbé ọ dìde. Pé Olúwa jọ̀wọ́ dáríjì o, lẹ́yìn tó bá dáríjì, má fi mí sínú wàhálà yìí o, má fi mí sínú ipò yìí o, jẹ́ kí n mọ̀ wípé mo ti rí ìdáríjì gbà nípasẹ̀ wípé bó o ṣe dáríjì mi tó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ náà ló sì gbé mi dìde. Ohun kejì tí a gbàdúrà lé lórí lónìí, lórí òun náà ní í ṣe pẹ̀lú ìgbédìde. Mo sọ fún yín pé kì í ṣe ẹ̀ṣẹ̀ nìkan oní máa ń ṣe okùnfà ìṣubú àti wàhálà tí ẹ̀dá bá ń là kọjá. Mo fẹ́ kẹ́ ẹ gbàgbọ́ wípé àwọn nǹkan mìíràn náà wà tí a gbọ́dọ̀ fi bú gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹ jẹ́ n fi àpẹẹrẹ rẹ̀ hàn yín nínú ìwé Sakaraya orí 1 láti ẹsẹ̀ 18. Sakaraya chapter 1 from verse number 18. Wọ́n gbàgbé àdúrà wa tó ní Olúwa dáríjì o kó sì gbé mi dìde. Dáríjì o kó sì gbé ìyanu lára mi. Dáríjì o Olúwa kó sì la ọ̀nà fún mi, kó fún mi ní àlùyọ. Ó ní mo sì gbé ojú mi sókè. Sakaraya chapter 1 from verse 18. Ó ní mo sì rí kíyèsí ìwo mẹ́rin. Mo sì sọ fún áńgẹ́lì tí ó ń bá mi sọ̀rọ̀ pé kí ni wọ̀nyí? Ó sì dá mi lóhùn pé àwọn wọ̀nyí ni ìwo tí ó ti tú Júdà, Ísírẹ́lì àti Jerúsálẹ́mù ká. Ẹsẹ̀ 20. Olúwa sì fi gbẹ́nàgbẹ́nà mẹ́rin kan hàn mí. Nígbà náà ni mo sì wí pé kí ni àwọn wọ̀nyí wá ṣe? Ó sì sọ wípé àwọn wọ̀nyí ni ìwo tí ó ti tú Júdà ká, tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni kò fi gbé orí rẹ̀ sókè. Ṣùgbọ́n àwọn wọ̀nyí wá láti dẹ́rù bà wọ́n, láti lé ìwo àwọn orílẹ̀-èdè jáde tí wọ́n gbé ìwo wọn sórí ilẹ̀ Júdà láti tú ká. Whatever that means, nínú ìrántí Ọlọ́run fún Sakaraya, ohun tèmi fẹ́ mú jáde nínú rẹ̀ ni wípé ìdílé mi wà, àwùjọ mi wà, agbègbè mi wà, ayé mìíràn wà tó jẹ́ wípé àìlè ìdìde rẹ̀, rírámù tó ń rámù, àìní ìlọsíwájú, àìní àlùyọ rẹ̀, kì í ṣe wípé ó wù wọn o, kì í ṣe pé ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ nìkan o. Àwọn agbára òkùnkùn kan dúró tó yẹ pé gbogbo ọmọ tó bá ti fẹ́ dìde nínú ẹbí yẹn, nínú àdúgbò yẹn, wọ́n ń gbá wọn wọlẹ̀ ni, wọ́n ń kàn wọ́n wọlẹ̀ ni o. Ó ní ó fi ìwo yẹn hàn mí. Gbogbo ẹni tó bá fẹ́ gbérí sókè ní Júdà, á dẹ̀ kàn kò jẹ́ kó gbérí sókè, á kàn kò jẹ́ kó gbérí sókè. Nínú ẹ̀ bá ń ṣẹlẹ̀ nínú ẹbí tó ti jáde wá, nínú ìgbèríko tó ti jáde wá, nínú ìlú tó ti jáde wá, ní agbègbè tó ti jáde wá, nínú ìjọ tó wà àbí nínú àwùjọ tó wà, ilé agbára lọ́wọ́ Olúwa. Gbogbo ohun tó dúró gẹ́gẹ́ bí ìwo òkùnkùn tí kì í jẹ́ kẹ́nikẹ́ni ó gbérí sókè, tí kì í jẹ́ kéèyàn dókè tàbí kó dúró sókè tàbí kó pẹ́ lókè tàbí kó mókè, lórúkọ Jésù Olúwa gba agbára lọ́wọ́ wọn. Ọdún 2026 ó gbọ́dọ̀ yàtọ̀ nínú ayé rẹ̀, ó gbọ́dọ̀ yàtọ̀ nínú ayé rẹ̀, ó gbọ́dọ̀ ní ìlọsíwájú lórúkọ Jésù, ó gbọ́dọ̀ lu àlùyọ lórúkọ Jésù, ọ̀nà rẹ̀ gbọ́dọ̀ là lórúkọ Jésù, àánú gbọ́dọ̀ fọ̀nfọ̀n lórúkọ Jésù, ara gbọ́dọ̀ rọ̀ ju tàtẹ̀yìnwá lọ lórúkọ Jésù. Ìnira, ìdààmú, ìfòòró yẹn ò gbọ́dọ̀ bá wọ sàbẹ́. Ọjọ́ ti pẹ́ tó ti ń bọ́ kúrò nínú kòtò kan sínú gègèlè kan. 2026 bí Kristi ò bá tí ì dé, lágbára lọ́wọ́ Olúwa, ara yóò rọ̀, inú rẹ̀ yóò dùn, Olúwa yóò fàánú gbé ọ dìde. Jẹ́ á gbàdúrà. Kí lọ́bọ̀ Ọlọ́run sọ lónìí? Ohun mẹ́ta ni. Ohun àkọ́kọ́ ni kó sọ fún Jésù, Olúwa, gbogbo ibikíbi tó bá ti mọ̀ pé wọ́n náà ti ṣe àìṣedéédé, ẹ̀ṣẹ̀ kò túmọ̀ sí ṣíṣe àìdá nìkan o. Rere tó yẹ kó o ṣe tó kọ̀ tó ṣe, ó ní ẹnikẹ́ni tó bá mọ rere ṣe tí kò ṣe, ó ní ẹ̀ṣẹ̀ ní fún. Iṣẹ́ Olúwa tó yẹ kó o ṣe tó o ṣe lọ́dún yìí, ń ṣe àwẹ̀ tó yẹ kó o gbà tó gbà, assignment Ọlọ́run fún ọ tó o ṣe tó ń dájọ́ sí ẹ̀ṣẹ̀ nìyẹn náà o. Bó bá fẹ́ jẹ́wọ́, méjèèjì ló wà kó pọ̀. Olúwa, gbogbo àìdá tí ò yẹ kí n ṣe tí mo ṣe àti rere tó yẹ kí n ṣe tí mo pàtì, Olúwa dáríjì mi. Ó yá máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀ bẹ́ẹ̀. Olúwa dáríjì mi o. Tolúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀ ta ló lè dúró? Olúwa dáríjì mi. Gbogbo ibikíbi tí mo ti gbọ́ ìwàásù tí mo tọ́ mi mímọ́ ti bá mi sọ̀rọ̀ tó ní ìwọ ọmọ ò gbọ́dọ̀ ṣe lè, ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ọ́mọ̀ dá, mo mọ̀ pẹ́ṣẹ̀ ni o, mo máa bá da tán tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ ìkùgbù ni wọ́n ń pè yẹn. Ọlọ́run dáríjì mi, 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 Ọlọ́run ṣàánú fún mi. Èyí tí mo ṣe ìṣìdá tí mi ò tiẹ̀ fura gẹ́gẹ́ bí ènìyàn, omi tí ẹ wà tó jẹ́ pé tó fi dì sìn, èmi ò tiẹ̀ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tí òkùnkùn dì mọ́wọ́ lòdì sí mi,
tí Sátánì dì mọ́wọ́ lòdì sí mi tó lè fẹ́ fi da ọ̀nà mi rú tó lè fẹ́ fi so mí dẹnu arinlẹ̀ Olúwa nítorí ẹ̀jẹ̀ Jésù Olúwa máa dáríjì Ọlọ́run dáríjì mi kó ṣàánú fún mi dáríjì mi kó ṣàánú fún mi ẹ̀ṣẹ̀ ara mi ẹ̀ṣẹ̀ ìran mi àjogúnbá ẹ̀ṣẹ̀ tàbí àfọwọ́fà ẹ̀ṣẹ̀ Olúwa tó lè mú kí ara ó ní mí tó lè mú kí n máa dààmú kí n máa jánà lónìí lórúkọ Jésù olùgbàlà yìí tó lè mú kí n máa rà láàánú kí n máa rò lóore lórúkọ Jésù olùgbàlà Ọlọ́run dárí ẹ̀jẹ̀ mi Ọlọ́run ṣàánú fún mi Ọlọ́run dárí ẹ̀jẹ̀ mi èyí tó bá mọ̀ dárúkọ rẹ̀ lórúkọ Jésù nǹkan báyìí Ọlọ́run dárí ẹ̀jẹ̀ mi ó yá sọ tọkàntọkàn rẹ wípé kí ẹ̀jẹ̀ Jésù kó pa àìṣedédé yẹn rẹ́ máa bẹ Ọlọ́run pé Olúwa fún mi lórí ọ̀fẹ́ kí n má padà sínú àìṣedédé yẹn mọ́ ọkàn mi múra tán láti bá ọ rìn Olúwa ràn mí lọ́wọ́ kí àìṣedédé yẹn kó má ráyè nínú ayé mi mọ́. Begin to pray that the Lord will have mercy upon you in the name of Jesus Christ. You are conscious of those things in your life the devil can hold on to as legal ground to afflict you or to debar your progress or to stagnate and frustrate you. I want you to begin to pray that the precious blood of Jesus will cleanse you and Jehovah will have mercy upon you. Say, Jesus, have mercy upon me. Forgive me from the depth of your heart and remember my sins no more in the name of Jesus. Cleanse me with a precious blood in the name of Jesus. Sanctify me by your word so that I will not go back to those sins in the name of Jesus Christ. Now, number 2, ó wá bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run Olúwa gbogbo agbára kágbára tí ó tẹ̀dó tì mí òmìrán òkùnkùn nínú ìdílé mi tí kì í jẹ́ kí èèyàn gbérí sókè gbogbo àwọn tó bá ti fẹ́ gbérí sókè báyìí á gbá wọn wọlẹ̀ á fi kú ẹgbẹ́ ẹlòmíì wọlẹ̀ ẹlòmíì á l'accident ẹlòmíì wá kó bá lẹ́nu iṣẹ́ ẹlòmíì iṣẹ́ á bọ́ lọ́wọ́ rẹ̀ ẹlòmíì ọ̀tá kan máa dìde sí títí gbogbo ẹ̀kọ́ di bárabàrà àwọn ò kí ń lè dìde kán dẹ̀ mókè wọn kì í pẹ́ lókè ìwọ kan ló máa ń já wọn bọ́ ló máa ń gbá wọn gbogbo ìwọ òkùnkùn tí kì í jẹ́ kéèyàn gbérí nínú ìran mi lórúkọ Jésù ó yá Olúwa máa dá iná sun wọ́n Olúwa máa dá iná sun wọ́n Olúwa máa dá iná sun wọ́n gbogbo owó òkùnkùn ènìyàn ló dúró bí ìwọ ni ẹ̀mí àìmọ́ kan ló dúró bí ìwọ ni ìmísí kan ni ogun kan ni tàbí ègún ọmọ Ọlọ́run ni mí èmi ò gbọdọ̀ jìyà lábẹ́ ègún mọ́ torí àti fi ẹ̀jẹ̀ Kristi rà mí bí ẹnikẹ́ni bá sì wà nínú Kristi ó di ẹ̀dá tuntun ìjẹ́ lórúkọ Jésù gbogbo ogun tí kìí jẹ́ káwọn èèyàn ó dìde nínú ẹbí wa tí kìí jẹ́ kí wọ́n mókè tí kìí jẹ́ ká pẹ́ lókè lórúkọ Jésù olùgbàlà lórí ayé mi sọ agbára yẹn nù gbogbo ogun fìdígbòdì ọkàn ògbé kan bí òwò jàǹgó ogun tó wé pé eléyìí ó gbìyànjú kò ní rọ́nà lọ ètò rọ́nà lọ gan kìí pẹ́ jábọ́ Olúwa lórúkọ Jésù gbogbo ẹ̀yin wo ni Olúwa dá iná sọ yẹn ìwọ òkùnkùn Olúwa dá iná sọ yẹn gbogbo mìíràn tó tẹ̀ ló ti ẹbí wa tí kìí jẹ́ kí èèyàn ó dolo kárí àlùyọ ní kíákíá táì fi ra láàánú táì fi olùrànlọ́wọ́ téèyàn fi máa ń sẹ̀sìn kó tiẹ̀ tó rẹ́ni sọ wípé lẹ́ńbẹ̀ lórúkọ Jésù olùgbàlà Olúwa gba agbára lọ́wọ́ yín ó yá wá máa gbàdúrà níparí ẹlẹ́kẹta Olúwa gbé mi dìde fọwọ́ agbára gbé mi dìde fọwọ́ àánú gbé mi dìde fọwọ́ ìfẹ́ gbé mi dìde fọwọ́ orí ọ̀fẹ́ gbé mi dìde fọwọ́ iná gbé mi dìde lórúkọ Jésù fi ọwọ́ agbára gbé mi dìde Daniel ní ọwọ́ yẹn kàn mí Daniel 10:10 ó sì gbé mi dìde Olúwa jẹ́ kọ́wọ́ rẹ̀ kó kàn mí kó gbé mi dìde kúrò nínú àìsàn kúrò nínú òṣè kúrò nínú àìní kúrò nínú gbèsè kúrò nínú àárẹ̀ kúrò nínú ipò ìṣubú tí mo wà kúrò nínú ìnira ìpọ́njú àti ìdààmú lórúkọ Jésù jẹ́ kọ́wọ́ rẹ̀ kó kàn mí. Let your hand touch me, oh God, and lift me. Touch me, Lord, and lift me. Touch me, Lord, and lift me. I am tired of where I am. Olúwa mo ti pẹ́ jù níbi tí mo wà yìí fi ọwọ́ agbára gbé mi fi ọwọ́ àánú gbé mi fi ọwọ́ agbára gbé mi dìde fi ọwọ́ agbára gbé mi dìde Olúwa jẹ́ kí n dókè kí n sì mókè má jẹ́ kókó nǹkan gírí mi jábọ́ in the name of Jesus Christ. Nehemiah said to them in Nehemiah chapter 6:3, he said that because I am doing a great work, I cannot come down. Lord, no force of darkness will bring me down. No powers, no spirit, no powers will bring me down. In the name of Jesus, I will rise and stay up by the mercy of Jehovah in the name of Jesus Christ. So shall it be. In Jesus' name we pray. Amen. Olúwa agba àánú rẹ̀ lórúkọ Jésù. Èyí Ọlọ́run ló ń fi ẹ̀ṣẹ̀ jìnnì tọkàntọkàn Olúwa dárí àìṣedédé àti ẹ̀ṣẹ̀ wa jì wá jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó pa àìṣedédé náà rẹ́ gbogbo ìjìyà tí òkùnkùn wa fi ń kú tó fi ń jẹ wá ìyà tó fi ń jẹ wá nítorí àìṣedédé wa Ọlọ́run fi àánú dáríjì Olúwa fàánú dáríjì wá gbogbo ìyà náà lórúkọ Jésù Kristi látòní lọ Olúwa pa iná rẹ̀ ó yá ọwọ́ agbára fi gbé wa dìde ọwọ́ àánú fi gbé wa dìde lórúkọ Jésù mi tó ti ń gbọ́ ọ̀rọ̀ yìí mo ní ọwọ́ agbára Olúwa fi gbé ọ dìde ọwọ́ àánú gbé ọ dìde ọwọ́ iná gbé ọ dìde ọwọ́ ìfẹ́ Olúwa fi gbé ọ dìde lórúkọ Jésù olùgbàlà gbogbo agbára tí kì í jẹ́ kéèyàn ó dìde nínú ẹbí tó ti jáde wá tàbí tó jẹ́ pé wọ́n kàn dìde wọ́n lọ sókè wọ́n tó já wálẹ̀ bẹ́ẹ̀ gbogbo agbára tó máa ń já níbọ̀ àti ìwọ tí kì í jẹ́ kéèyàn ó dìde Olúwa dá iná sun wọ́n lórúkọ Jésù Olúwa dá
da iná sun wọn lórí ayé ẹ wọn ní lọ́wọ́ mú láti òní lọ gbogbo ìwọ òkùnkùn yẹn Olúwa tẹ̀ wọ́n lórí ba lórúkọ Jésù. Ìṣẹ̀dá rẹ ó bọ́ lọ́wọ́ wọn, àyànmọ́ rẹ ó bọ́ lọ́wọ́ wọn, ìran rẹ ó bọ́ lọ́wọ́ wọn, ètò Ọlọ́run fàyè ó bọ́ lọ́wọ́ wọn, ẹbí rẹ ó bọ́ lọ́wọ́ wọn, iṣẹ́ rẹ bọ́ lọ́wọ́ wọn, ìpè rẹ bọ́ lọ́wọ́ wọn lórúkọ Jésù. Ìwọ òkùnkùn tí kì í jẹ́ kẹ́ni ó dìde látòní lọ wọn ní rọ́wọ́ mú lórí ayé ẹ mọ́, mo sọ tẹ́lẹ̀ sí ọ lórúkọ Jésù. Bó ṣe wọnú ọdún tuntun lọ, lọ́dún ni wàá dìde 2026 wàá dìde, wàá dókè, wàá mókè, ó sì ní jábọ́ lórúkọ Jésù. Mo ní wàá dókè, wàá mókè, ó sì ní jábọ́. Ó ní ta ni yóò gbé Jákọ́bù dìde? Gbogbo ẹni tọ́lọ́run ó lò láti gbé ọ kúrò nínú ipò tó wà yẹn tí ò tẹ́ ọkàn rẹ lọ́rùn, ó yẹ ká máa wá orí, ká máa wá orí. Ó pàṣẹ ìtara Olúwa kó fi nà wọ́n, pàṣẹ ìtara Olúwa kó fi nà wọ́n, ká wá orí, ká jíṣẹ́ náà lórúkọ Jésù olùgbàlà. Àwọn tá a fi ṣe àánú rán sí ọ, iṣẹ́ ìgbédìde pé ẹ lọ ran ọmọ yẹn lọ́wọ́, ẹ lọ fà á gòkè. Ọkùnrin tí a bí ní afọ́jú yẹn ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì dáradára, lẹ́yìn tí wọ́n gbàdúrà fún tán, Bíbélì sọ pé wọ́n sì fà á gòkè. Ẹni tí ó fa ìwọ náà gòkè, Olúwa kó rán ọ sí ọ, Ọlọ́run kó rán sí ọ, Ọlọ́run kó rán sí ọ. 2026 yóò dùn fún ọ, yóò dán fún ọ, ó dìde, ó sì ní jábọ́. Àánú Ọlọ́run fọ̀n lórí ọ̀rọ̀ rẹ, ọwọ́ agbára gbé ọ dìde. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí, ó sì ti rí bẹ́ẹ̀. Ògo ní forúkọ yín Ọlọ́run wa, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, orúkọ Jésù. Hallelujah. Yóò dára fún ọ, ó tiẹ̀ ti dára fún ọ. Àánú Ọlọ́run ti gbé ọ dìde. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Mo retí ẹ̀rí rẹ, yóò pọ̀ ju ìbéèrè rẹ lọ. Orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ó tún di ìwòye ọ̀la. God bless you. Let me pray for somebody prophetically here. Whatever struggles, whatever battles you are going through in life, slowing you down, today you are delivered from them. You are set free from them. Ibi tó bá ní àjò ayé ẹ dé, so if you mark on the spot, by the mercy of God today, you are loose from that situation. In the mighty name of Jesus.